سلام عليكم سنة نبوية إجابة فريد على كل مسلم إجابتها فريد على كل مسلم سلام على طه وياسين والدعاء سلام على البدر موسى أم محمد يظنون بي خيرا يظنون بي خيرا فما بي من خير من خير ولكنني عبد ظلوم كما تدري سترت عيوبي سترت عيوبي كل عن عيونهم وألبستني ثوبا جميلا من الستر وألبستني ثوبا جميلا من الستر يا عارف أربابي وأسيف دلني إلى بيت محي ديننا ذي الوهاب يا كجوي إلى بيت محي ديننا ذي الوهاب يا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمد صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وأصحابه ومن تبع هداهم بإحسان إلى يوم الدين وبعد أدوبا فلون الحمد لله يا دوبنا دادا الحمد لله وبني أوباما قرون أجا سوبي كدوبنا دوكي الحمد لله رب العالمين أني أني تياري دوبا فون جلون لو a si je nikan kan lo pe yato si olohun kin lo le fa ka dupe fun allah kin lo ji oja si pa je nikan kan lo pe aya fo olohun na allah akbar ni wo ye sin ya nbe laye ben ba se jojo ko na ni kabiyesi gbalejo gogo wa allah nje gogo eni o wa ni joko te sina lo wa nbe leni allah akbar etio ope vitosi a wa ni pe ba wa na ba sinu eni o tun joko to ni eh olowa
aye o ni se nkan kan wallahi aye o ni pare aye o lo tori e pare la wa kam ya mudil firaq bilal liqa'i kam ya mudil firaq bilal liqa'i melo melo awon eyan to ti pade ba se pade yi ti won o tun ni rira won mo to ti o bi dojo al kiyama wa kam ya mudil firaq bilal liqa'i melo melo ran melo melo eyan nla nla ti won ti jojo ko papo to e pe joko tun pa won po modal kiyama wa kam ya mudil firaq bilal liqa'i ولكن لا لقاء بلا فراق ولكن لا لقاء بلا فراق ولكن لا لقاء بلا فراق بس نقرون موان بيولي رونو فواني رليو ọrọrun pe ka joko bi ka ma lo mo be lo kabiyesi owo kabiyesi la gbele bere yen a le joko owo awon oba ti an mu lu kokan na dani won mo kuku lo lu won mo eh tori pa fe yara wa awa na mo lo bi ati wa mo ka joko eh eh ka mo woju ara wa a mo bo rorun baba imam na ni nbe legbe mi a mo bo rorun ولكن لا لقاء بلا فراق ولكن لا لقاء بلا فراق وسيسي بباسي وينا كما تون يارا وا الله بابا وا يارا وا ساوا ما باتون قدي الله ko seni to le fowo egbaya Allah iyen la fi gbodo dupe fọlọrun pe awa ni lesin Allah awa na tun ni lodun yi alhamdulillah ah olohun mama ti fopin si ya isu ka mo wa ye mo tu ka mo ya isu ka mo eh wa ye mo tu komon awon omo ti waye yin shukomon orisi sin kan re lo ti sele yin shukomon aha waye mo tu komon egbegberun ru wa lo ti bo al kiyama waye mo tu komon masha allah wadharu qadi ma alayhi lawmu wa daru qadi ma alayhi lawmu aye o tori e pare Allah olorin kan korin kan nigba kan ara won mo wa tin korin Allah akbar oni lasiko yi ku won oda Allah oni tan ni so ku so eh ni rile sin o si ni abi abasola aniri abi ya isu qawmun wa yamutu qawmun wadaru qadi wadaru qadi ma alayhi lawmu wadaru qadi ma alayhi lawmu eje ka pariwo alhamdulillah alhamdulillah etun wibe le kan si alhamdulillah etun wibe le kan si alhamdulillah rabbil alamin ka wa gbe owo wa meje jo ka fi pariwo olohun le kan na allahu akbar le kan si allahu akbar le kan si allahu akbar kabira a dupe fọlọrun wa ma misili wa na
يكون مثلي ني جوكو تني اني في غبارا لاسيكو مو سيواجو اورو مو كي بابا وا تشيف امام اني اوبا ما اوپيدا ni won lo mo inu ro beni won lo ronu de beni beni man fakaro shakaro baba ni oba ti o pe kawo o tun te pa wale ni allah won ti jo lodo wa nbi alhamdulillah baba e ma rope re da amen nkan kan o ni se yin amen eribi are ban se afa abi ban se enikan nu awon eni olohun ibi ta gbodo pe are na si ni pe alimuminu almujarrab eni oba mo olohun olohun danwo oni domu ti eyan wo almuminu mujarrab eni ti o kirun latesin olohun ni danwo ko da mo tele Oda elomi o ma so we ki en wa masalasi te npe nbe eh ebo ni time te fi kirun ki le tun wa njoko se eh npe kirun tan eh sugbon njo olohun ba se tan ti odun ni to nwo oda yo ki mbi o ba sun si Allahu akbar baba nde dupe fo olohun le lori alhamdulillah yo ma da si ni amen alafia ra yin o ma po si amen eri nkan ti ma gboyan o ni ka joko soju kan na wallahi igboyan ni ko sanfani kankan ti nbe nbe Allahu akbar e wa won eyan lala wa lorilede ibo ba ya won ara fe lori sinmi be ni ilu o ki won o sinmi o owo wa ni an ko lo o eh won o sinmi o eni o ba e sinmi pere nkan sinu lati age of 50 to ba sinmi pere ko mo pe o ti sinmi nanu allah nji o mu ole o mu ole allah eyin le ma ro eh aborukun abi o le porun ni ru o aborukun ese orunkun to fi to fi sin lohun dada yo ma wa ro allah akbar en bi o mu omo le denu ko wa ni ji olomo allah akbar eh tori pe wa ma nu amiri hunu na kisi ufila khalq afala ayakilu olohun wa nabi so fun won o ni la kai ni o si la kai fo ma nabi adam ni allah ah piri lolongoji se o mo borongo se nji piri eni ke bokunre yen lo ni so olongo sun tele tele ni abi o sun olongo fun ni wo firi to nji piri allah nbi oba ti tera re si lolohun obo te oro re si allah eh oba tera re lagbalagba laidagba e wo kabiyesi wa e wo kabiyesi wa ara awon limite la hadha faliyamal alabilun kabiyesi edi de naru e da won yo tore yin le pe wa e pariwo olodun le kan da allahu akbar e tun pariwo e le kan si allahu akbar e pariwo e le kan si allahu akbar kabira e wa banki kabiyesi pe se emi yogun amen ngba ta nbo awon ma mi ri ninu glass moto won ni kabiyesi lo ma duro e mo ni kabiyesi ko yen eh kabiyesi ko ngba wa de ta wa te atun ba tin so kale letun pade wa lenu moto ah kabiyesi eyin ni looto the handsome king eh awon kabiyesi ti en le ma gbadun ni abi ore ni o ba tera re pe won ti fun lade won ti fun mi nleke o na wa nju owo ire iguru kere bayi lo ba n te kokoro o wa te kokoro bi o te si no te si un olohun o olo tera re bi o ba ti te si na lo te si popo pa to ba ri kabiyesi ni nigeria nbi ni london ni america ni bi se n se piripiri na ni allah emi yogun amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam e ba mi se ina te na kan to je pe e rerin ke ni e ba n se fun kabiyesi lese kese bismillahir rahmanir rahim inna ataina kal kawthara
فصلي لربك ونعاه إن شانئك هو الأبتاع. مونيكا سيكا مونيكا سينا أتينا كابيسي أجوكو أجوكو مونيكا سينا أتينا فو كابيسي إنا أتينا سيلي سيبو بوالا تيكي بوبو واني هندي أوبا فينا كابيسي بوبا كيو سي ميستيكي أوتي سيكو فو على ريو gbogbo wa lati gba fun kabiyesi bo ba ke bo ba feran kabiyesi bo ba ba wa kena dena o ti se mistake gbogbo wa lati kabiyesi o se laye iwo lorun o dile lori inna shani aka huwa al-abtar ina dena lagbara wallahi aye se beni ta ba feran beni eh aye se beni ta ba feran if any of you say fun yan bo ba binu eyan ma ke fun eh tori padua lo bere ina ateina ah ipe lo pari e allah inna ataina kal kafara fasalli li rabbika fasalli li rabbika wa nihar إِنَّ شَانِئَكَ هُوَ الْأَبْتَرُ orina shani aka ti membe baba nle pe ni o nto hun ni leyin eh awon ti ba nbinu re eni saji oke fun o eh yoke fun o ko mo kokori wahala to wa o gbera re se pe o ko ra re si wahala ayako adupe forohun jama alhamdulillah mo ki baba wa imam emi gigun alaafia ara inunu aye ojojumo olohun o tubo ma fi wo yin lewo amen yo ma wa salekun alaafia amen mo ki baba wa ni agosa sana ti an wa legbe mi nbi dada yin o ni baje amen nkan ko ni seyin na ma amen nkan ko ni seyin amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam ara yin o ma ya jojuma amen no yin o si ma don jojuma amen asiri yin o si ni tu amen adua ten si o si ma gba amen ola nabi wa muhammad sallallahu alaihi mo wa fi ti an baba mejeji mo fi ko gbo eyin baba wa alfa e wa ni ori line ta wa yi dada tolorun se fun yin o ni baje o amen imam ansaruddin imam ansaruddin olorun ba wa se dada awon ni legbe yin bi aha olorun ba se dada filagirin yin da ida eh de filagirin ah bo le se wa nja ansaruddin e pada ko sowo baba se ngba wa we la wa ni fun yin se ru fila ta de fun yin nu abi wa si ya olorun o wa ta nabi wa muhammad Allahu huwa la nabi wa muhammad sallallahu alaihi wasallam aba wa imam ansaruddin na dada yin o ni baje amen egbe o ni tumo yin lori o amen ola saju eda muhammad sallallahu alaihi wasallam o ki awon kabiyesi wa naam mi an ba pe yin ni kabiyesi e polohun ni jebe allahu akbar olohun la ni bilere Olorun la ni bilere. Mm. Bi da po abiodun se ijoba re lo debi. Beni. Bo ba ran sese ni kokan yin e sare lo beni. E sare lo beni. Won ni beni. Won to beni. O to be. Awon mo kekeke ti o loju ti. Olorun ko wala nabi wa muhammad sallallahu alaihi wasallam gbogbo eyin baba wa kabiyesi emi gigun alaafia ara idunnu ayo ojojumo olorun oba fi wo yin lewu amen abi olorun abi eyin je kabiyesi leni olorun maji opin lori yin o amen olorun maji opin lori yin o amen olorun maji opin lori yin o Ola oni tan le yin o. Amen. Ola oni tan le yin o. Amen. Akin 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 jazakumullahu khaira. Amen. Mo ki alaji wa ke usola. Baba dada. Albarika. Olorun ba wa sanu yin. Amen. Olorun ba wa sanu yin. Amen. O kin tori itoju itoju wa te nse. Beni. Olorun to fi yin be ko ni mu yin kuro nbe o. Eni ma pada si buru
eni ma pada si buru eyi le o beni woyana akeu sola esi tun beni woyeni akeu sola ila iduli jalali oba toni mi olohun da kun je wa bodola olohun da kun je wa aloni baba ni lokan pe ka ku akeu sola o si to ta salaba tu ni kota won akeu sola e foto pa na muruzu ni ko pa won akeu sola o foto se firi ona ni ko se won esila ti were se loja ni ko se won ko le je raye se tayin ko le je raye se tayin to aki gbogbo ilu po kia lapapo lai deni kan si Allah Faulaika amali mu'minina wasawfa yuti Allah li mu'minina ajran azima to oni iwa kan ti won wo naam to teyin lorun po to si sanfani fun yin le fi ni asadua fun won abi olohun dada won ni baje amen won ni pare maye lara amen won ni pare maye lara amen won ni pare maye lara amen gbo nti won se na tin ja si nkan dada ni waju yin olohun oba oni le won kuro nbe amen wala la haula wala quwwata illa billahi al-aliyyi al-azim to لمثل هذا فليعمل العاملون لمثل هذا فليعمل العاملون مفبري لو غوغو لوكو كيامبي se ba se joko wa ti kabiyesi o da bayi abi o da e soro soke o ngogbo yo ma da lo ni o amen koni buru fun wa o amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam limithil hadha falyamal al-amilu limithil hadha falyamal al-amilun ma sha Allah limithil hadha فليعمل العاملون انو اسو يوسا يوسا لا واي بني نتو ابيا نينو لو يين بي اكورو مبه والله اكورو مبه ايي اوري به ما ابارا يين سوره الله فو تسي واجو fun ilo siwaju ilu ta wa nbe yi e bara yin sore fun alaafia e bara yin sore nitori ore ti nbo bo ba teyin lowo ke le ba lanfani ati lo e ma je ani gbogbo kun laarin ara wa ma e je abara wa se kokunrin obokunrin se kobirin obobirin se Allah mo dupe fun Olorun alhamdulillah pe ni odo odun ta nwa ba ti n ba won aya wa lasalatu ni be ni ba won se joko ti won neginu Allah ilu kankan o le tesiwaju ayafi pelu nkan meta kan nkan meta ti je ki ilu o tesiwaju e gbodo mu dani a gbodo ni lo siwaju papa julo kabiyesi wa yi nto fi nja fun ilo siwaju ilu ni pe kete ope lu oyinbo eni o ba de ti pe nbe yen ti o ba rasa asa daada mu wale okan lo lasan ni Allah sugbon to jo loju kabiyesi ni pe ti mo ba dele ti mo ba fi le dori oye koda adugo kan wa London
won so layin odo mi da be Allah laniyan won lori aniyan be ni ilu mi nkan bayi ni ngogbe lo be ilu mi gbogbo awon omo be oni wa seti tori ada company ile ada factory ile baba wa ri dale sa tete ma lo pa won omo tani inu ile na lati ma ma won omo wa qala awliyahu llahi hubbul watan min aliman awon eni olohun won ni baba feran lu eni on gan igbagbo igbagbo kan ko si ju beyen lo a'udhu billahi minash shaitanir rajim ilu maka lati bi ane muhammad sallallahu alaihi wasallam ye lo ma yesrib njo ti olohun wa npase fun anabi pe kuro ni gboro maka oya jade nitori awon keferi mi anabi nbere lowo olohun awon keferi won ye se wo lo da won ni yesrib ina hiz o si lo ona mi nse olo e wa la buro jade te won ni jise fa won ti bi ni olohun ni won je nkan mi fun won wa ma lo olo tori pe asa fun keferi ni Allah asa fun keferi bo ba e duro de keferi to pa o oje bi fun ra re Oda awon ologun gan awon na ma lo maja masa ti na ba doju ogun ai do dota eyin kan ma kirun ma sha Allah a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ma sha Allah wa ta'awanu 'alal birri wat taqwa ولا تعاونوا على الاثم والعدوان ولا تعاونوا على البر والتقوى وتعاونوا على البر والتقوى lọwọ lórí dáadáa wata wanu ẹyin pokia bẹẹ bá fẹ kí ọ jẹ pé wọn máa fojú aró oko wò yín àbí wọn máa fi ojú àyílájú wò yín ẹ bára yín ṣe ẹranra yín lọwọ alalbere lórí pé kìlú ìyọdà ẹranra yín lọwọ ramadan lecture là ń ṣe yìí. Bẹ́ẹ̀ni. Ah ṣé ẹ̀yin wá mọ̀ pé kábíyèsí yìí ẹ mọ̀ pọ̀ lẹ́sẹ̀ tó báyìí tó fi rán lọ́balọ́ba kó jọba yìí. Allah. Àwọn lọ́balọ́ba ni ẹ mọ̀ tó lera wọn yìí. Bẹ́ẹ̀ni. Àbí ìwọ tó sì ń lérí pé inú rẹ ò dùn sí kábíyèsí tá a lọ mọ̀. Àti pé ta lọ mọ̀ ọ́. Ta mọ̀ ọ́. Da lo ohun mo bere ni o ke se ja o na wi be ma o ti pada eh o ti pada ta awanu ala albirri wa taqwa wa tawanu ala albirri wa taqwa olo ni e bara yin se enara yin ro lori dada ala albirri wa taqwa sadua mo so ni eji mo wa lodun to koja mo ni kabiyesi gbogbo ojo jima ibasi jojo alamisi ni e so fun baba imam pe won gboro ma wa so qurani kale laafin yin o se pataki e ri believe taye johun ta ni won yen ko sona nbe ma ko sona awon alale ele yi ta alale ele yi awon te pe alale ele yi awon da wọ́n ni àwọn àbí. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí nù. Aláwọ̀n ni. Ẹyin lẹ́ni ilẹ̀ yìí. Àbí. Tọ́ ọlọ́mọdé ẹgbẹ́ ilẹ̀ yìí lọ o. Àbí. Wà á tẹ́ wọn nù alẹ́lbírì wà á tẹ́ kí wá. Àwọn wọn nù alẹ́lbírì wà á tẹ́ kú ẹ́. Wà á tẹ́ wọn nù. Wà á tẹ́ wọn nù. Ẹ bára yín ṣe. Ẹ
bara yin si e je kinu wo dun si ra wa al ittihad isa wa o karawa o ya isokan agbodo ni laarin ara wa e fara yin lowo soke isokan yen lo sanfani ibe lore wa e je ajo si awon ko gboro ma gbe soke ka awon kan ma re nle mo ma pe wa yoruba ni yen Allah nu eni to iran to buru ju lorilede yi yoruba ni Allahu akbar yoruba lo buru ju awon la soro anado mi ki kojumo o to mo yoruba ti o ma lo bi gbolo yo eyo kan ni gbolo yen o yo si ma lo fun obi ona ogun oje o ma wa ko o ni mo to so mo pelu tumo toto bi bo sa yoruba e se yan ri e gbo nti mo wi mi a ba pe ta lo e pe mi ni yoruba e se yan ri mo ni asa kan wa ti yoruba ma lo mo ngo fi eyin na nbi bayi le ni e dakun bi yoruba ba soro won ni ba nba nja bi kakuko abi be ko ni bene se be se winu bene ba nba nja bi kakuko loke lodo ti wa nile hausa lohun be a nba nja eni ko ku fe nikan ni o bene reality ni lodo ti an lohun awa e fi sere ai tora wa na kali nbe bene wallahi talla baba nja o na ni pe gogo ba se jo nse joba lorilede yi awon to nse joba saaju tele ko lohun to gbe oja mo wa lowo a ronu ni baba ronu ngba tawon ta na nse joba awon ti e se ran wa ngba ti nse joba e gbojo kan ti awon eyan bo ti je nlo so pe bi npa wa o awon ran wo ni dan wo lai lai baba nja bi kakuko bi o ba se baba nja bi kakuko e da mi lohun eyin po kia bi kakuko mi o gbo bi kakuko ba nba nja se bi kakuko e ri o ba eyan bu yo ba eyan bu e wa tun gbo nti yo ba tun so yo ba tun wa so pe ara ale re won o ni fe ko oku sugbon won o ni ji o je eyan boro Allah ki lo de te pa abi e ti pa saye already na watawanu alal birri wattaqwa e ya bara wa se e je se papo alal birri wattaqwa iya ti elomi o je lalikiyama lori oro pe ko sa ma je madaru eyan lojo ojuma awon aromodo ma re won ma je iya to ba sima wata wa no alal birri wattaqwa bo ma kekere ba lowo lodo wa nle ausa gbogbo ala ma lo le re lo sinu banka dede o da atun so fun bo ba feel reluctant lati si dada lati da wa lohun a tun ma so fun pe lagbaja wa nbi na wa nbi se o mo po ti me lo re gbogbo wa yi lajo ni so wo eyan kan ma po to ba hun so owo ti eni kan gboro po to ba hun owo to me lo re n po ju ti e lo awa na ni owo wa lo lohun ko le o lowo a gbodo jeun le re ya ba do we nbi eyin yo ba te je eyan nla nla awon loba loba na won joko yi be ni sir nyo le ti pe kawon eyan wa ba yin to wo bo won wa sinu nle yin ka se iftar ke bo ba jeun ile yin la salama si le ma gbe onje latori table bo sabe table abe table wa alaikum salam eyin obirin won ye se ri pe wulo so pe mo nse nkan lowo kin lo nse lowo ibo nje un ni abi watawanu alal birri wattaqwa olodi eran ra yin lowo eran ra yin lo lori daada lori ore wattaqwa e bi beru olohun bara yin se wala tawanu alal ismi wal udwani e ma
peje olore seri gima lori enikan wala ta'awanu ala lesimi wal odiwa oba so pe ota re ni lagbaja ayiwo na ota awon eyan kan ni o la ta'awanu ala lesimi wal odiwa e ma kojo lori abosi e ma kojo lori irigima e ma kojo lori ona ti ilu ofini to wala ta'awanu ala lesimi wal odiwa okan soso ni eje aje asani elekeji nbe atahabubu allahu akbar e pariwo lo lekan na e tun pariwo lekan si e tun pariwo lekan si ilu pokia ara oni ni wa ama gbadun ni alaafi o si ma sokale ile wa amen ola nabi wa muhammad sallallahu alaihi wasallam elekeji kani fi ara wa elekeji kani fi ara wa ife un pataki mo ti so loro fun yin na ife ti pataki pupo ife ti e se eri yo bayi gba emi o mo ru ran ta je yo bayi gba kin de ta yi gba na e ji ajo we re wo kin lo de ta wa yi gba lagbaja ju olo ah aparo kan o gaju kan la ilu bi ilu mi ilu badan na ilu la inu ilu to da ju nigeria yi ibadan ni alhamdulillah alhamdulillah adupe eto ki daru nibe eto kankan o le daru gbogbo ona ta fi se nkan wo ona ti o gboro fi daru nitori to ba daru ilu o daru Allah won ti to won ti to eni je ojo olubadan mo olubadan ku ni jerin abi nkan kan beeni eni ti o je o tin jo we sin olubadan e to ku tawon onilu ti ko lu lo le eni ti o kan tori koruju o daru o daru ebi an toni e ba ona ti an fi to na lo da won le rera won le fase o ah ona ti an bi abi ti ama won le rera won le fase o gbani to ba kan ti mara re sugbon ona ti wa nle eni to kan ti mara re eyi teyin na ba se meeting le lori te ejo pin le lori ejo ma se ko sin to daru e le gbo pe ngba imam badan ku eni kan wa bo be won wa lawon afa kan ja si lai lai nibo eni ti imam o kan o ti mare be ni ma ka ba si re ni e fa se zo to si gbadire gangan eni ti o tun kan leyin ohun na ti mara re ohun na ti mare Allah ki won ma re ra won le fa se eni ti o kan o ma kan yo ma kan kaluku وتعاونوا على البر والتقوى تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان الله ولا تعاونوا على الإثم والعدوان kojo ba se kojo yi kinu wo ma dun sira wa eje abara wa se kala fi o le wa eje iwo to ba binu ma binu mo e to binu ina to lati ejo yi to ba ti buari kiyama nko ta si sanu ara wa olohun si ni bo ba di ojo al kiyama eni ta baba tintin aburu to ma ni keji to ba gbe sinu emi to ba fi le gbe de waju emi olohun o da bi ojo ma na gun lo orun egberun odun lo sun nu na allah ta lo wa ni wahala ta awanu ala albirri wa taqwa wa tawanu ala albirri wa taqwa olu nla le ni beni bi ka bi esi ba so pe gbogbo eyin oloye mi ati gbogbo eyin eyan nla nla te jo ma lu yi o ye ka wa sinu agbodo sinu le meta won lu yi o to di pa awe yo pari ka jojo ju awe ba di mewa kese gbogbo owo pe ki gbogbo olu o jeun papo
oro yin lorun Allah ma je pe lowo e lo ni awon eyan wa nle wa ta'anu ala albirri wa taqwa e da kun bo la ti ni fera ara wa nbo bari baun sugbon onile re keji ko tanan dede sari ile si mo o si lo wadi lowe on to si ye ko ti eni bi le ba ma lo bere alaji e tananu le yin loru e ji sari ni alaji wa ni oro sari leleyi sari ti sira re oko gba ta ni na ta fe da abi e wa ngba we be oran yan ni nta bari na la fi ngba a le nto ye ko se ni pe iwa pada lo le ti ye lai so fa laji pe mo nbo wa ru nkan ta mo na o meje sari lori ebo oni lo abi wata o won to ri to se yen o won to ri to se yen ebiri o pa o ninu sare Allah wata wanu ala albirri wattaqwa athalith atarahum kama sanu arawa leyin na anu ina lo pataki eje asanu arawa iwo nikan ko lo daye je bo ba daye je o pada daya je o wa ati dhal qurba haqqu olo ni e fun awon eyan leto won eto gbogbo wa nbe lowo ara wa chairman local government no eto awon ti nbe ni local government yin e mu fun an wa ati dhal qurba haqqu leto won wali misiki na e toju awon eni ti won o ni nkan kan lowo iwo nini ye leni ebo oni lo nini oni lo nini boyin bo se ya were to won ni nobody knows tomorrow and no condition is permanent no condition is permanent won is doing no condition is permanent eyan just go le lowo loni ko mo ni lola Allah kokan lohun kokan lohun koda ke sadua eyin sadua re papa o sa ma sadua ibu asiri sugbon pe olowo loni o tun ma ni lola ko le ri be watilkal ayamun dawilu abaina nas olohun la ma da wala igbeji aye laarin yin ni a ma yi pada eleyi lowo loni eleyi o si ni eti o lowo leni hun baba dola egbowo fun wo to ni lana won ba to ba se ku ile na ni o ma na wa ati dhal qurba haqqu e fun awon eyan leto won wali misikina e toju awon ti o ri se wa buna sabil awon to na di ma awon to na di ibnu sabil awon to na di ma awon eni to darugo ti won o le si se kankan ma eran won lowo wala tubadhir tabudhira manana apa baba to ti ku logun odun ko po fe yeyin re pada ohun reti iya lodo olohun wala tubadhir tabudhira afani bo ba ni la kai lore wonu sare baba re to ku logun odun bo ba tun ba nbe ngba to wa ba nbe ti o si nbe ma eyin wo lo fe yi pada innal mubathirina kanu ikhwana shayatin oni e manana ku ne manana pa inu ramadan e lo ye kana owo gidi do awon eyan ninu je kitalika ko wo osunsun ko to pe alaji emi yugun wallahi gbolohun to wi yen o ti gba wala tubadhir tabudhira la tubadhir tabudhira wala tubadhir tabudhira eyin na ma soku nbi e ma soku wa pa mo lu re kere kere e ni fatiri kankan ni ilu yi e ni eh eh ngbo now
o si company gidi tawon omo le ma jise ni won ma gbowo Allah e ra ma soku soku ran yin se ni iwo na fi yera re wo fi yera re wo mo run ba kun o were to ba sun gbogbo ntin lo laye ngba na so ma wa wo teni to ku tan patapata ولا تبذر تبذيرا ọlọni e ma nana kuna ona to ye ke na wo si ni pe eranra yin lowo e feran ara yin e dale sele ninu ru e dale sele e sato e pawopo e gbe nkan la wa tinu ilu ipokia yi o ye ke gbe surprise wa mo ngbo إن المبذرين كانوا إخوان الشياطين يلا مريمو وكان الشيطان لربه كفورا أبي وان توري تولون عيت النب محمد أوان لبا لبا نيوان جو كوي أبو لوتيكال كوبا جو بازي e wa iran lowo funu ilu na e wa dagba soke e je ki ilu yen na ko je ilu gidi eyin funra yen e jade eyin loba lobe eyin le yin wa nbe be ni e si ma wa nbe ni e se amen eyin le nbe nbe gomina o pe ko ojo melo gomina o si odun merin ni papa ojo melo ni governor o fe se odun merin patapata mejo merin akoko won leni ti oku atenji olo iwa kan na ni o ma wa lowo won eh njo melo ni gomina o ti awon gomina ona ti ajo ma keke won ti npase feyin de jo loye yi won npase ase te pe bi gbogbo olu ba pa lori yin eni gba enikan wa wa bi kan yo wa po ohun lo lori ni o ba ma npase leyin lori ani ta ko lori oba kini ko gbodo ko gbogbo tun pere nka bi esi ma o protocol ni sir mo ni nbo nbo ni ati se ru e nbo won ati se ru e a dupe fọlọrun pe islam ro wa alhamdulillah ba je npe nta kenke wu la ban lo ni eh oni ka lu wo ma won ara re be ni sir be ni inna hadhihi tazkiratun e je ki gbogbo wa e je ka lasepo mo so ba mo ro ko mo soro yen na fun wa ni biba yi awon aran kan lati ko anabi musa alayhi salatu wassalam won lo re ba anabi musa won la won kan nu awon won ma so pe pelu ba won se wa yi Allahu akbar kabira inu oku e pariwo olon le kana Allahu akbar wa tasimu billahi wa qawlakum edia di okun ijo kan so su olon mu fani mal mola wa ni manasi awon yi ni a wa lo anabi musa o wa lo bo olon pe awon eyan to wa yi won ni ilu awon oro gbo ife o si nbe oni kaluku kan wo papo ara won ni won se pe ilera won olorun ni wa la jibrilu ogbo report ti an mu wa o wa lo si ilu yen ko lo pa won re allah wa la jibrilu wa lo mo denu ilu o ba won ti an kirun ti won se gbogbo eto islam àwọn obìnrin borí dẹ́dẹ́dẹ́ aláàjì bíríìrì ń bọ́yá ọlọ́run fẹ́ dáhùn wò ni lọ́ba padà lọ bọ́lọ́hún ibikọ sáàtì ọlá ìlú tẹ́ ní lọ parẹ́ yìí o kò ṣe é parẹ́ tí yín ni à ń ṣe o. wà á tó sì mú bílẹ̀ ìhùwà mọ̀lákùn. ọlọ́ni wọ jìbìrìlù padà lọ mo ní ọlọ́pàá wọn rẹ o tun pada debi o tun ba won won se to olohun lolokejoke won perun lolokejoke gbogbo won ese won ro wa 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 awon alasala tun lo kanrin to alajibiru ni idanwo de to olohun fe se fohun bee ni
orun won mo bo n ba pa awon ara ire tan won o meji tolorun o pada wa to lori temi funra mi wa tasimu billahi wa wa Allah jibril tun wa pada lodo olohun lele keta olohun ni wo jibrilu moran ni se o mote o mole o mole ah to ba tun pada lo to se ise ti mo fun o iyo nse wo gogo lo pare wa lo so di ilu na lore ki ye bo odi ilu na ko gbe lo si sanmo nirin igba odun ko wa doju e de wi Allah ko pa gbo wonrun ngbo ba de to ba ise itan won salaye oro won fun o Allah jibril wa lo ilu yen oba won na ti an se tolohun lowo ni Allah jibril to ase olohun ni o wa ki ye bo odi ilu o gbe lo bi irin igba odun ni sanmo o wa doju e de wi Allah واتسموا بحبل الله جميعا ولا تفرقوا ولا تفرقوا ما تبقى وانتا اقبل صدو ساتي الله كابيسي ره ساتي الله مودي موتي سنتين موني موتي ريو تو تي سي مروه او را وانتي موني او لو قاره وان سمي وان كيرون won kirun won gba awe won yo saka bo se wa nwo won e yo ese kan na le se won o Allah mo dali aye la lafia mo fi won nu alafia alafia yin o wa wu won awon to wa nwo won yen ipako ara won ti won nwo epe ni won gbera won se o na fena won o fena ara won rara ai fena ara won won gboran semi olohun lenu oni mo fi ni olopa won re wa tasimu bi habulillahi jamia wa la tafarraqu ilu ko kia olohun ni ji o tu lai lai amen iya oni tu wa ka amen o si oni tu wa ka amen adua tokunrin tobirin ni o gba amen gbogbo awon omo wa ni won ni lari amen ola ti tobi annabi wa ma sallallahu alaihi wasallam abi olon abo kan so re be ilu yi yo di ilu nla amen to je pe gbogbo nkan re la ma de lulu yi ta ma ba amen to eni awon omo nla la alhamdulillah eni awon omo to lowo lo dada wallahi eni won dada eni won dada e ma deru ba won e je wa jo sepo kali ranfani awon omo won yin tori won sa lo nle esi ma e ma deru ba won won sa lo nle eni o wa je ka bi esi na o na o na o na o na emi e le di eni emi re yi lo ji o wa baba e pe wa te hu ba ni wallahi ko ni wa Allahu akbar sugba ati kadara Allah ati kadara Allah tutil mulka man tashaa قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير dakun eje ase dada e fowo so wo po pelu kabiyesi ki won le ri bi mu awon nkan dada wonu ilu bi kabiyesi ba nbe laarin awon loba loba ti an pe ni irole yi ti an ba jo nsoro owo fowo so wo po awo awon taari ilasan yo gbore nla wolu yi amen owo fowo so wo po kabiyesi pẹ̀lú ogbó àwọn tá a rí nlẹ̀ yìí torí wọn etí èèyàn kékeré àwọn ní a sì rí iná ríwájú ìwọ tó rí iná ríwájú ọwà náà lù yìí ló ń lérí lọ ń fẹsẹ̀ gbolẹ̀ kí á ní pé ẹsẹ̀ rẹ bá wá bó lẹ̀ kí ni ká sọ pé ó bó ọ lẹ́sẹ̀. iná rí tàbí kẹrọ tún. ìrántí tí mo wá ṣe fún wa nípò kí á lọ́dún yìí ni pé
eje ka sepo ka sepo ka ni fe ara wa ka le ni te si waju ka se ara wa ta ba ara wa wallahi tallahi a te waju ori lambo imbo e ma je ama saroye jojuma lagbajo fe na tamadu ni ko je e ko ko ye eni olorun ba ti ani nu awon oloye no iwe ta won oloye ko ta si wa tun pada ri pe latara alqurani won ti ko mo ti so po ni tu til mulka mantasha ho eni o ba wu ala fi joba be ni e ma pe omo kekere ni eh en ti o fi joba lo fi jeun be ni be ni beyan o ba si wa wahala ti o fe fitina njo to o ba ti eni o ba nba du o ba njo to ba ti le ri oye je ti gbogbo aye ba so pe ka bi esi o e ba mi wi be ka bi esi o njo ti anji yuban fo ni pokia lo gba fun o ti jenu ilu ipoki olohun ma je o baje ilu ipoki olohun ma je o daru ami lola nabi muhammadu lola qurani ore oluwa e je ki a se po dada eni oba ba du oba bo ba ti jamo lowo to je te awon eyan ti so pe ka bi esi ilu ipoki olohun ma je o ba je mi ilu ipoki olohun ma je o daru lola nabi muhammadu lola qurani ire oluwa wala nabi wa muhammad sallallahu alaihi wasallam ilu poki o ni daru o amen asodun eleya se teti nbo o amen abi olohun awon kan re la mo ri se ninu poki ambi amen ola saju eda muhammad salamu ala libadiri musa muhammad yadhunnu nabi khayra يظن نبي خيرا فمن